ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ o. Ẹjọ́ àṣírí ti wá ń tú báyìí. Ẹjọ́ ta ni original president in Nigeria torí ó ti ń ṣe wá lójú fìrìfìrì báyìí. Okay. I will back Kanu's release with one condition. He must show remorse. President Gumi. Renowned Islamic scholar Sheikh Ahmad Gumi says he will champion the call for the release of the detained leader of the indigenous people of Biafra, IPOB, Nnamdi Kanu, if Kanu expresses genuine remorse. His remarks come a week after Justice James Omotosho of the Federal High Court, Abuja, handed Kanu a life sentence after finding him guilty on all 7 terrorist charges brought against him. Kanu has since been moved to the Sokoto prison facility. Ibi tó wá shock èmi rèé. Mo dẹ̀ mọ̀ pé shock ẹ̀yin náà bákan. Ẹ wá gbọ́ condition. According to Gumi, President Gumi, if Nnamdi Kanu, who is in prison for terrorism and for threatening to kill our soldiers, the same soldiers tí àwọn terrorists tó ń pa ṣeré-ṣeré, wọ́n ní Kanu threatening bóun máa pa sójà. If Nnamdi Kanu, who is in prison for terrorism and for threatening to kill our soldiers, shows remorse and seek peace, I will personally lead the campaign for his pardon and amnesty. Ó tán bí ó tán o. Mo ti sọ fún wa wípé ibi tá a dé stage tí ọ̀rọ̀ Nàìjíríà dé ó sì farabalẹ̀. Gbogbo àwọn nǹkan tó ṣókùnkùn sí ìwà àti mi. Wẹ́rẹ́ ni ó mọ̀ tú torí pé àti gbàdúrà ẹ̀sẹ̀yìn, àti ṣiṣẹ́ ẹ̀sẹ̀yìn. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan ni ò ní jẹ́ kí làákàyè yẹn kó yé ẹ. Kí ọ̀rọ̀ yẹn kó dẹ̀ yé ẹ. Àbòsí àtọ̀tẹ̀. Ká wá rí òtítọ́. Nǹkan tá fẹ́ mọ̀ ká wá rí ká tún máa ṣe bá ní pé à ń rí àbá àgbọ̀ ìyẹn ní ogun tó ń ja ọmọ Yorùbá lọ́wọ́. Ìwọ náà wá fetí ara ẹ̀ gbọ́ many things, wá fojú ara ẹ̀ rí. They hold meetings with them. One bandit in Katsina killed an assistant commissioner of police and put on his uniform to come for dialogue in Katsina. He did not even discard the uniform. After killing him, took his gun, he wore that uniform with the epaulets in place, with the rank in place, and came to Katsina for an open meeting in the uniform of an assistant commissioner of police that he murdered. And you say you have government in Nigeria. So that's why we call for a revolution. Hi guys, President announced yesterday that all 38 people that were kidnapped in the Kwara church have regained their freedom. Also that 50 out of the over 300 people kidnapped in Niger have also returned home. There was no mention of any arrests being made, no mention of whether any ransom was paid, no mention of anyone being apprehended and brought to book. This does not cut it. It is just not enough. And I'm tired of one tweet here, one hashtag there, one post there, complaining on social media. We need to do more. We need to do a lot more. Some people have contacted me about a possible peaceful protest later on in the week. That is always a great avenue. However, this is what I think we can do as a matter of urgency. Every citizen needs to call, text, WhatsApp, email, whatever it is, bombard your reps and senators with messaging. However, for this to be effective, I think we all need to be saying the same thing. If there is one message that they're consistently getting, they would have no choice but to listen. We need to call for a public hearing, for broadcast on live TV, live streamed for anybody anywhere in the world to watch. So many billions and billions being budgeted and released for acquisition of arms and ammunition. But what's happening? Why is the military still ill-equipped? Why are military convoys still being ambushed by these criminals? Why was an army general murdered on video? I've put a template of a message that you can send to your reps, to your senator in the caption. I've also put a link to where you can find contact numbers, email addresses, whatever it is for the reps. It's on the National Assembly website. You can just check for yourself. But I think we need to get to sending these messages immediately. This is a national emergency. We can't continue like this. Revolution is closer.
The whole Nigerians, both home and abroad, we are ready to shut Nigeria down. Àwa náà máa arrange láti support ẹ̀yin Nigeria youth ní ibikíbi táwa náà bá wà láti pariwo síta níjọ́ tẹ́ bá ti ready láti wọ̀gboro kí gbogbo wa náà tá wà ní every part of the whole world ká dìde ká support àwọn youth wa ní Nigeria. Mo ti sọ fún yín mo ní láìpẹ́ láì jìnnà ó na mọ kí go market no go return. Baba Tinubu, how many people Tinubu go kill? Oh, how many people President go kill? How many people Ijoba Tinubu go kill? Oh, how many people government go kill? Una go kill us tire. Una go kill us tire. Una go kill us tire. How many people Baba Tinubu go kill? Ijoba Baba Tinubu apààyàn gan ni. Ṣùgbọ́n máa ṣojú gbogbo àgbáyé. It will be in the history títí ayérayé tí ayé bá ń jẹ́ ayé. Ṣé rí ikú tẹ́ fi halẹ̀ mọ́ wa? Ṣé rí àwọn olóró tẹ́ máa ń gbé jáde lọ́sàn-án? Ṣé rí tear gas àti àwọn terrorists gbogbo Nàìjíríà all over the world ló ti mọ̀ wípé kò sí army original army genuine ọmọ Nàìjíríà army kankan. Kò sí mọ́ gbogbo àwọn tó rí tó kóra wọn sínú army tó wà ńbẹ̀ tó ń pariwo táwọn làwọn ní military terrorists ní gbogbo wọn they are all jihadists àwọn ni wọ́n rán tí wọ́n wá pa yín ní EndSARS. Yes, Baba Tinubu, we are ready for you. Ó yẹ ẹ kó àwọn terrorist military Nigeria bọ́ síta the whole wide world mọ̀ wípé terrorist ti hijack Nigeria wọ́n ti hijack military yín. Eko wọn síta kó wá pa wá, let the whole world knows, let the whole thing begin. It's getting closer. How many people government go kill? Oh, how many people government go kill? Una go kill us tire. Una go kill us tire. Una go kill us tire. Oh, how many people government go kill? Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀ gangan? We don't tire. Gbogbo the whole world, they are waiting for us to stand on our feet and call for peace and call for the whole world to come and rescue us in Nigeria from Nigeria terrorist government, because Nigeria government is a terrorist government. Want to tag in all over the world. Nigeria government, President Bola Ahmed Tinubu government is a terrorist government. Terrorists has hijacked him, hijacked his government. He has no say. Baba Tinubu is just a figurehead. As a president, when you see him going up and down representing Nigeria, that is the only thing tó kù tó mama ṣe káàkiri. Lẹ́yìn kó rí Baba Tinubu kó lọ bẹ̀yẹn kó lọ represent Nigeria as Nigeria president. Lẹ́yìn yẹn, you think agbára kan àṣẹ kan kọ́kọ́ wà lọ́wọ́ bàbá níbo bú. Ṣùgbọ́n wá gbọ́ àlàyé kékeré mi. Kí ni ẹ̀yin ìran Yorùbá àwa ọmọ káàárọ̀ òjíire? Ẹ ṣe wo la dá ọmọ Tinubu? Kí la ṣe fún Bola Ahmed Tinubu, the current president Nigeria president? Kí ni ìran tó lóhun ti wá kí náà rà ń gbà tá sanwó tó fi jẹ́ wípé gbogbo ogun tó bá fẹ́ jà Tinubu ọmọ Yorùbá ayé ọmọ Yorùbá ọmọ ilẹ̀ Yorùbá ó ní bàbá máa fi ń dí ogun káàkiri. Wẹ́nu lẹ́kọ́ wẹ́nu ọkọ̀ náà. Ṣé o mọ̀ wípé ọmọ Yorùbá ni bàbá Tinubu arrange kí wọ́n ṣe kí ni? Kí wọ́n dá ẹjọ́ Nnamdi Kanu. Bẹ́ẹ̀ ni ẹ má rò pé gbogbo politics orí burúkú everybody Nigeria leaders tó ń play gbogbo wa gbangba ti dẹkùn kedere ti mọ̀ ó easy láti mọ̀. Arrange Justice Omotosho kó dájọ́ life imprisonment fún Kanu. Bí mo yẹ bá yín sọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí àwọn ọmọ Yíbò ní sí ọmọ Yorùbá tẹ́lẹ̀ ó ti raise to power 1,000 if not 1 billion. Ìwọ tó bá wọn ṣe ni kó ṣọ́ra ẹ kó jára ẹ lẹ́ẹ̀kan náà tiẹ̀ bá ẹ tó bá dẹ̀ nírọ̀ ni ẹni rẹ lọ. Kúkú wọn ò sí nínú population náà tẹ́lẹ̀ kò síbi tó kọ sí pé ó wà láyé. So tó bá lọ minus ló jẹ́ ó mà ṣe o kò ní jẹ́ tiẹ̀ àti tèmi. Now wọ́n mú Justice Omotosho kó lọ dájọ́ life imprisonment fún Kanu. Wọ́n ṣàfẹ́ mú ọmọ Yíbò àti Yorùbá lórí ọ̀rọ̀ kí Tinubu lè ṣàṣeyọrí nínú politics ẹ̀. Wọ́n ṣàfẹ́ dá gbogbo ẹ̀rù ṣá ká má lè ráyè sọ̀rọ̀ ká má lè unite ká má lè béèrè ká má lè pariwo síta irú revolution tó ń bọ̀ kó má lè ṣẹlẹ̀. Wọ́n wá ti President Gumi àti ní president méjì Nigeria, President Bola Ahmed Tinubu àti President Sheikh Ahmad Gumi. Òun ló ń sọ àbẹ́yìn pé òun ló ń sọ ti gbogbo ọ̀rọ̀ terrorist Nigeria ni. Bàbá Tinubu kàn wá figure heading ni kò sí nǹkan kan kò sí agbára bó ti ń bí tí báyìí kò sí.
agbára tó wà lọ́wọ́ bàbá Tinubu láti fi ìyà jẹ àwọn ọmọ Yorùbá irú àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ báyìí kò sí bàbá lè fi ayé àti ọ̀run negotiate kan wá gbé ni ibi tí agbára Tinubu wà nìyẹn lẹ́yìn yẹn òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ àṣà tí ò ní kan ní president gangan ló sọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n mú ọmọ Yorùbá kó dá ẹjọ́ life imprisonment fún Kanu Nnamdi ṣebí president Gumi ti bọ́ síta nísìn ó ní tí Kanu bá ti lè ṣó òun níjẹ̀ new reason pé òun ti jọ wọlẹ̀ nǹkan kékeré ni wọ́n fi sílẹ̀ àbálájọ ṣí Sunday Adéyẹmọ ó dẹ̀ pé wrong place lálọ́ lọ́dọ̀ àwọn bàbá yẹn o ọ̀dọ̀ àwọn kábíyèsí tẹ́ ló dẹ̀ pé wrong thing ni o Gumi ló dàbẹ̀ ni pé ó yẹ ká lọ bá president Gumi no wonder tó bá jẹ́ wípé president Gumi ni wọ́n ti lọ gbé ọ̀rọ̀ Ìgbòho lọ bá látijọ́ ẹ̀ wọ́n ti gbé wọ́n tèjì kúrò lórí ẹ̀ o ọ̀rọ̀ tẹ pàkàsọ báyìí ọmọ Yorùbá gbogbo ẹ̀yin olólùfẹ́ ṣì fi Ìgbòho gbogbo ọmọ Yorùbá nation pátápátá ọ̀rọ̀ ti délẹ̀ o kí ni ká wá ṣe orin wo là ń kọ sí gbẹ̀dẹ̀lẹ̀ ṣé ká lọ bẹ president Gumi ni torí ó ti hàn gbangba báyìí èèyàn tó ní agbára láti release any one of them bàbá Tinubu àṣẹ ẹ̀ lágbára àṣẹ ẹ̀ ti ẹ̀ ní kankan ẹ̀ páàkì báyìí ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ ṣé o gbọ́ wípé wọ́n tún ti lọ àtáàkì wọn ní Kwara lẹ́nìí wọ́n tún kó àwọn aláboyún wọ́n kó wọn lógún lọ́gbọ̀n wọ́n ti rú wọn lọ ókè òyì ń jubilate wípé wọ́n ti return àwọn tó kó ní ṣọ́ọ̀ṣì Catholic yẹn lọ àbí ṣé CAC ni ìgbà tó kó wọn dé gbogbo yín jubilate rí wọn wọ́n ń jó wọ́n ń yọ̀ wọ́n ti fà wọn míì replace àwọn president ìjọba terrorist terrorist ti ajá kìjọba Nàìjíríà ẹ̀ẹ̀kan mo ní wá wo fídíò yìí. ìkan nínú ìmáàmù yín reality ó ti gbé Gumi wọlé síbàdàn reality tó bá dẹ̀ ti wọlé bẹ̀rẹ̀ ẹ jẹ́ kó ní máa mú wọlé pé kí ló fẹ́ ṣẹlẹ̀ next ẹ lọ fi ọwọ́ ra yín ṣe kí ni ẹ lọ fi ọwọ́ ra yín ṣe kí ni. Mufti Ìwó bàbá àṣàlẹ̀ Bandit Iswabu àti Boko Haram Mufti Ìwó bàbá àṣàlẹ̀ wọn àti Ìmámù Ìwó àti Ahmadu Gumi pẹ̀lú bàbá àṣàlẹ̀ àwọn tẹ́rọ́rìsì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n ṣe ìpàdé báwo ni wọ́n ṣe fún gbogbo èèyàn káàkiri ilẹ̀ Yorùbá láti máa ṣekú palẹ̀ Yorùbá ọmọ Yorùbá ẹ̀ mọ́ wòran àwọn Muslim ni wọ́n fẹ́ palẹ̀ Yorùbá run nítorí wọ́n fẹ́ fẹ̀sìn Islam lélẹ̀ nítorí ẹ̀sìn wọ́n fẹ́ pa gbolẹ̀ Yorùbá rẹ mọ́ sùn o. ó dẹ̀ mọ̀ dí o ìǹtẹ́ ẹ fẹ́ dọ́gbọ́n lò ní pé kẹ́ ẹ bá lè ní ráǹkì kẹ́ ẹ bá lè ṣèjọba tó ẹ̀yin ọmọ ìyá mi Nàìjíríà ẹ̀yin ọmọ Yorùbá ọmọ àkànbí tún ń pè yín o ẹ mọ̀mọ̀ wòran nǹkan mọ̀ ti dé ó wọ ìlú Ìbàdàn wá ẹ sì ń wòran ibi tọkùnrin yìí bá wọ̀ ẹsà ẹ dábàá má bínú ibi tẹ́ bá wọ̀ ibẹ̀ máa ń dà ní o ibẹ̀ máa ń dà ní ibẹ̀ máa ń dà Allah ṣé Islam là ń ṣe yìí Islam ti tán ìwọ Ọlọ́run jọ àyè tẹ́ ẹ ṣe yí ọ̀dà ẹ lọ gbé wá ẹ̀wọ̀n tó ń sọ pé kọ́dà máa yẹn sọ yí pé kódà bí wọ́n ṣe yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ebi nítorí ń dábì lọ gbé wá dànù kẹ lọ sí kẹlẹ show champion ni gbogbo yín dẹ̀sí lọ gbé wá ìwọ ló rọ́ọ̀bà lù rẹ̀ fín nínú yín èyí tó yẹ kẹ lọ bá bẹ̀bẹ̀ kẹ ní kọjọ torí Ọlọ́run kẹ dẹ̀ bá wí lójú wọn kẹ dẹ̀ parí ìjà wọn àtọ́ba ẹ dúró pé kíní well àwọn èèyàn ti pè wá lálákàtà kìtì kò tiẹ̀ nídìí kí n sọ̀rọ̀ àmọ́ ẹ̀rù dáadáa ẹ rántí àwọn allegation tó fi ń kan Ànábì Muhammad jókòó ayọ̀ ẹná mẹ́ńṣẹ̀ ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ǹjẹ́ wọ́n mẹ́ńṣẹ̀ àwọn eléré ibú tí ń bú kìrìsìtẹ́nì ǹjẹ́ wọ́n mẹ́ńṣẹ̀ àwọn ẹni òfò tí ń bú àwọn oníṣẹ̀ṣe kó tó di báwọn èèyàn náà wọ́n sọ bá Ànábì jí bàtà Ànábì búkú sùn Ànábì bára kúmi sùn Ànábì jalè ẹ sọ fún mi ǹjẹ́ wọ́n mẹ́ńṣẹ̀ àwọn yẹn ẹ mọ ibi tó yẹ kẹ́ ẹ lọ o ẹ mà wọ́n ti ń tú Bíbélì ń tukutu o ẹ mà wọ́n ti ń tú ẹ̀sìn ẹlẹ́sìn tukutu o tọ́rọ̀ fi wá dọ̀rọ̀ wípé wọ́n wá tọwọ́ bọnú Al-Kùránì tiwa o ẹlẹ́ jókòó fò ẹ pè ní jókòó ẹ̀sìn jókòó ní jókòó àwọn èébú tán bú Ànábì báwo lẹ ṣe máa dá a padà kẹjẹ pé Ànábì èèyàn rẹ ni wọ́n challenge wa wọ́n lè rí ìrèwò l'Ànábì ṣe fún Nàìjíríà àbí fún ìlú àbí fún ẹ̀sìn rí nǹkan kan sọ àwọn wáàsí òfò wáàsí àdánù lẹ́ ń ṣe wáàsí tafsirul Qur'ani bi hawa nafsi dẹ́ ń ṣe ẹ̀yin ni Ọlọ́run ni tó Ọlọ́run ṣàánú wa ẹ dákun torí Ọlọ́run o bí n bá rẹni tí ó bá kó Nàìjíríà. mọ́jà àgbàgbé ọmọ tí ń ṣẹlẹ̀ láti Saturday Amẹ́ríkà ń bọ̀ wá sí Nàìjíríà lọ́nà kan àbọ̀nà méjì. lónìí ọ̀rọ̀ tó léwu ni o n tó mú kí Haúsá kọ́kàn àdánwò conspiracy oríṣiríṣi tí international máa ń kojú ẹ̀ ẹ̀yin yóò bó tí kó o ṣùgbọ́n sì kò tẹ́ kó lóde yìí 2000 bẹ́ẹ̀ bíi 9 yẹn kò tí ì dé rárá táwọn fi travel lọ sílẹ̀ Haúsá mo dẹ̀ lọ pín lẹ́tà fáwọn ulama mo ní ẹ máa retí
àwọn ìlú ẹ̀sìn tí wọ́n máa pa àwọn ẹlẹ́sìn. Ó sì dá kí gbogbo ẹ̀yin àfa kẹ̀tì múra lẹ̀. Mẹ́sẹ̀jì méjì náà mo bá lọ, ìkànnù ìkejì ẹ jọ̀ọ́ o ẹ wá ràn wá lọ ní wẹ́ẹ̀sì bí o, torí pé tí Yorùbá mùsùlùmí ọ̀bá fara mọ́ Haúsá mùsùlùmí ká lẹ̀pọ̀ kápẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni gẹ́gẹ́ bí àjẹ́ndà ti ń bẹ́lẹ̀ àtẹnu kapásítì tá a ní ìyà ọ̀jẹ̀ wa kọjá nọ́ọ̀sì. Yorùbá mùsùlùmí lẹ Yorùbá ẹ lè bá agbára tó kó alẹ́rú ń bì ẹ lè bá fi. ṣé ti rí bó ṣe ń lọ ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá? ṣé ti rí wípé ọ̀tọ̀ lẹ̀sìn tẹ ẹ̀rọ pé ẹ̀sìn payín pọ̀, ẹ̀sìn payín pọ̀ pẹ̀lú àwọn mufti o. Gbogbo àwọn mufti Ìwó, Olúwo wà ń bẹ, gbogbo program tẹ̀rí mẹ́yìn wọ́n jọ plan ẹ̀ ni o. President Sultan of Sokoto ti kọ́kọ́ wá sọ́dọ̀ Olúwo, the following day àbí third day ni wọ́n wá gbé President Sheikh Ahmad Gumi náà wá gbé wá sí gbangba. Ṣé ò ń lè bá? Mo fẹ́ kó mọ̀ wípé gbogbo ojú tó rí nínú fídíò yẹn àwọn chief imam sheikh gbogbo wọn tí wọ́n bá Gumi ṣe meeting, they are all Islamic terrorists. Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ ni wípé gbogbo wa ti ń jí, ojú yín máa bó, a máa fi gbogbo yín pàrokò ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn President Sheikh Gumi ni. Ayé ìyá yín ò ní dá mufti. Ṣé gbọ́ wípé wọ́n náà rìtọ́nù àwọn tí wọ́n kó lọ? Àgbọ́n kankan gẹ́gẹ́ bí brother wa fásì ṣe sọ. Àwọn tó kó lọ 38 àtàwọn tó kó lọ bí about 300 ìtọ́nà rí 50 gbogbo ẹ̀tọ́ ṣáà release lẹ́nu ọjọ́ mẹ́ta tí àwọn kan jubilate. Owó tí wọ́n san wọ́n sọ. Ẹ̀bẹ̀ tán lọ bẹ̀ bọ́yẹ láfùrọ̀ wọn àtoríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ tán fi release wọn àhàn sọ. Ṣùgbọ́n mo kàn fẹ́ kó máa lé bá ni. Sórí wípé wọ́n bẹ́yìn kan ṣe ń jubilate pọ́n release àwọn èèyàn yín tó kó lọ ní Catholic ní Kwara bẹ́ẹ̀ náà tún wá wọ́n kó àwọn míì rọ́pò. Okay. Again, bandits attack Kwara community, abduct pregnant woman children. Bandits have again attacked a community in Kwara State, abducting 11 residents, including a pregnant woman, 2 nursing mothers, and several children in Isapa, Ekiti local government area. The latest incident, which occurred around 6 p.m. on Monday in Yana, comes barely 1 week after 38 worshippers of Christ Apostolic Church, Okeshegun, Eruku, Eto Baje, Emumbe, Emabinu, were kidnapped and later released. Witnesses said between 20 to 30 gunmen invaded the quiet agrarian settlement with a large herd of cattle, shooting indiscriminately as residents fled. Oh, àwọn èèyàn ti sá lọ tán. Very soon, gbogbo Kwara ma empty. Fulani are take over fully. A community leader who confirmed the attack but requested anonymity said 7 of the victims were taken from a single household. This is the worst attack we have seen in recent times. 7 members of the same family were taken. People are terrified. We don't even know what to expect next. Ikuni. Oh. People are now living in fear. This is too much. 11 people just disappear into the bush. We don't know what tomorrow holds, he said. The abducted person were identified as Talatu Kabiru, Magaji, Kande, Adiza, Marian, Sama, housewife Abibat, another housewife Fatima Yusuf, a pregnant woman Sarah Sunday, nursing mother Lami Fidelis, and other nursing mother Aja Na Allah. Oriyomi mọ̀ sí gbogbo meeting yẹn. Gbogbo meeting Gumi. Tí Gumi wá. Kì í ṣe wípé wọ́n kàn dédé pé wípé kó wá cover program yẹn fún wọn. Oriyomi Hamzat is working with Mufti Iwo, with Oluwo, and the rest of the terrorists, Islamic Sheikh, Chief Imam, àti gbogbo wọn tó rojú wọn bẹ̀yìn. They are working together. Remember, Oriyomi is one of the fanatic Muslims. Ṣé rí àgídìgbò ló fi bojú mọ bí bàbá yẹn ṣe tó yẹ operate. Oriyomi Hamzat ó desperate ju nǹkan míì lọ, ẹni tó yẹ ká rí ká máa sá ni. Èèyàn ara alájà ló pera ẹ̀, mùsùlùmí ni wọ́n ṣe kíní yẹn kọ̀nẹ́tì. Gbogbo bí Gumi ṣe wá sí Ìbàdàn tó wá canvas tó gbé wá alájà àrámọ̀ sí. Ẹnu rẹ̀ ló fi sá nínú fídíò tó ti ṣe tán ṣe ní orí world media wọn. Ó ní èèyàn ń dáadáa ní Oriyomi Hamzat.
ó ní tó bá wá sí UK ní London studio òun tóun ti máa ṣe show òun l'Oriyomi máa ń lò ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ gbé ìwé tó fẹ́ gbé ogun lé ọmọ Adéyẹmọ lórí tó sokùn mọ́ lẹ́sẹ̀ tó gbé lẹ́tà ọ̀ràn tó ní kó máa gbé lọ sí kinní kan house ní UK gbogbo wọn yìí náà gbé UK kí ló dé tán fúnra wọn gbé lọ. Oriyomi Hamzat wà nínú ilé àrà nígbà yẹn o àrà alájà àrà world media ni mò ń sọ o àrà world media nígbà tán gbé lẹ́tà tán ní kí Ìgbòho kó ṣáájú kan lọ́bẹ̀ tí gbogbo àgbáyé gbogbo ọmọ Yorùbá all over the world tá ẹ̀ ń gbé Ìgbòho ṣépè wípé ṣẹlẹ̀ tó yìí wálẹ̀ kò tí ì jẹ́ ká yanjú ẹ̀ tó tún ṣe mí. Àrà ló ẹnjìníà gbogbo ẹ̀ o Oriyomi wà nínú ilé àrà nígbà yẹn Oriyomi àrà kíìpù Oriyomi sínú ilé kò jẹ́ kó bá wọn dọ́bẹ̀ o kò jẹ́ kó bá wọn lọ́bẹ̀ o kódà mo gbọ́ débi wípé wọ́n ní àìmọye lára àwọn mídíà wa tó wà ní London lọ́jọ́ náà wọ́n fẹ́ bá Oriyomi Hamzat ya fọ́tò ṣe ní Oriyomi Hamzat ó ń yẹra kò ṣó kò sọpọ́ọ̀tì o ṣùgbọ́n alájà àràká lè máa mọ̀ wípé it's about Muslim ẹ̀yin mùsùlùmí Yorùbá nation ẹ ti wọ one chance. Èmi fi àsìkò yìí sọ fún wa wípé gbogbo ìjọba gbogbo ọmọ Nàìjíríà kò sí ìjọba gbogbo ọmọ Yorùbá pátápátá ẹ̀yin ọmọ kan Yorùbá ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká jọ máa là ó torí wípé ó máa tó lọ́lù very very soon. Ìgbòho mọ nǹkan kan sí pílánù tí alájà àrà terrorist tó fẹ́ wá kọjá yín tí wọ́n plan pẹ̀lú Oriyomi mọ̀ sí gbogbo meeting yẹn kò ṣe pé lọ cover wọ́n jọ plan ẹ̀ láti lẹ̀mẹ́ is aware of it. Àwọn mufti sórí Ọ̀yọ́ pè é tẹ́ ẹ̀ rí tó ń ṣe flag tó ń ṣe gbogbo ẹ̀ àwọn nọ́ọ̀tì àwọn president Gumi ló sponsor Oriyomi for Ọ̀yọ́ pè é as a governor ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bá ti dìbò fún Oriyomi ikú payẹ́ ni gbogbo yín lẹ kú dànù. President Gumi Sultan of Sokoto wọ́n support ẹ̀ wọ́n sponsor Oriyomi ìmúríkì Isaki Akitola ó wà lára àwọn tó sponsor ẹ̀ mufti ìwọ olúwo gbogbo wọn gbogbo àwọn terrorist Islamic chief imam gbogbo wọn tẹ́ rí mẹ́yẹn gbogbo wọn ni wọ́n support Oriyomi wọ́n ní nítorí wípé látijọ́ tẹ́ ti ń jẹ gọ́fúnà ní Ọ̀yọ́ according to the information tó fi di ránṣẹ́ tó sọ fún mi wọ́n ní ẹ̀yin Christian lẹ máa ń jẹ jù tí ó bẹ̀ yẹ pé wọ́n ní ẹ̀yin nìkan lẹ máa ń jẹ gọ́fúnà wọ́n wá ti wá yarí nísìnyí pé wọ́n ti gbilẹ̀ dáadáa pé gbogbo àgbáyé ti mọ̀ pé terrorist ni gbogbo wọn kò dẹ̀ sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe sí mùsùlùmí náà fẹ́ kó máa control yín kó máa jẹ nísìn bẹ́ẹ̀ dẹ̀ rèé ṣebí mùsùlùmí wà lára àwọn tó ń contest fún next Ọ̀yọ́ state governor kí ló dé tán yìí sí ìsìn pẹ̀lú Oriyomi ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ̀ mọ̀ kankan tẹ́lẹ̀ support Oriyomi ikú lẹ̀ ẹ̀ ń gbẹ́ kòtò sàárè ikú fọ́kọ yín ìyàwó yín ọmọ yín ẹ rò wípé nǹkan tó Oriyomi ṣe lágídígbò òun ló fẹ́ fi bojú yín ikú pa yín ẹ̀ dìbò fún àrámọ̀ sí wọ́n jọ plan ẹ̀ ní ẹ rò wípé lásán ló ń campaign ni no wọ́n jọ plan ẹ̀ ní ara wà lára àwọn tó ń tọ́jọ́ ń lò as a Muslim Islamic mercenaries against àwa Yorùbá àṣírí ló tú fídíò torí pé wọ́n campaign ọkọ̀ rẹ̀ pé lásán ni ó mọ̀ wípé relationship tó wà láàrin wọn deep gan kó tó di wípé ó lè wà bold enough láti wá ṣe nǹkan tó ṣe yẹn pé kí ló fẹ́ ṣe kí lẹ́yìn ọmọ Yorùbá fẹ́ ṣe fóun ẹ wá wo iye ọjọ́ tí alájà àrà ní London world media London caucus Ògúnríbidú àǹkó ìyẹn ó wà bẹ́ẹ̀ gbogbo wọn ẹ wo iye ọdún tí wọ́n ti ń parọ́ tán ẹ̀yin ọmọ Yorùbá tó dẹ̀ jẹ́ wípé terrorist ni gbogbo wọn ṣiṣẹ́ fún àṣírí tú ẹ wá o ká tó máa lọ. ṣé mọ̀ wípé ìgbà petition tí màmá onítìrí wá tá a sáyìn lẹ́tà la padà gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ orúkọ petition yẹn náà lọ fi ṣí voters card ẹ jọ̀ọ́ gbogbo gúrùpù tá a jọ wà pẹ̀lú Kúyì àrà alájà àrà tó ń ṣiṣẹ́ fún terrorist tí wọ́n dẹ̀ ti tó ń ṣiṣẹ́ fún wọn Nàìjíríà tó ń tọ́ ẹ̀yin ọmọ Yorùbá nation ṣé gbogbo gúrùpù ibi tẹ́ bá wà pẹ̀lú wọn kì í ṣe gbogbo orúkọ náà ti mú tó fẹ́ lọ fi dìbò fún voters card fún Oriyomi wàhálà ti ṣẹlẹ̀ àtúntì wọ one chance bá mi mú ètò ẹ̀kọ́ bá mi ṣe káàkiri àgbáyé àṣírí pọ̀ tẹ́ máa gbọ́sẹ̀ àwọn Ògúnríbidó àwọn àrà àwọn sábì gbogbo wọn pátápátá àwọn UK world media caucus wọ́n ti bayé jẹ́ wọ́n ti bọ̀rún sí jẹ́ àṣà wọn ni wọ́n jẹ́ kí Yorùbá nation ó move forward láti yọjú yìí àṣà wọn ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ní they are terrorists orúkọ mi ò yí padà Yèyé Dára Kowé ni mò ń jẹ́ yes bá mi mú fídíò kó bá mi ṣí káàkiri ire o.